akwamu. Waro. Abonjam ni nipa. Adonte. Benkum. Oyoko. Sino ne majate. Na tantima. The Santa Casem can't say. Obtain people anonymous. Obtain people to hear my pump on anonymous. Tonight, my grandparent anonymous. No, I know this is here. You know, people are also to me. And yes, some far, I'm not the best part of mine. Am I with the soon moment? Some you said to talk to me, no. It's maybe about that was one. That's my fun of prayer. Any mistake. My firm weapon, my I'm going to. Santia Chantress Mo Sample Lufume. Santia Chantress Mo Sample Lufume. Santia Sebos Medite. Santia Sebos Medite. Rabia Santinade Nasime. Rabia Santinade Nasime. Ọ̀sẹ̀ kìí mímọ́ ìdíyẹ yìí sí o. Ọ̀sẹ̀ kìí mímọ́ ìdíyẹ yìí sí o. Wọ́n ń lè bẹ́ẹ̀ ṣẹ́jú sí òṣùpẹ̀ yín ní ẹ̀ka bá pẹ́ sí kápẹ́ bá nù. Wọ́n ń lè bẹ́ẹ̀ ṣẹ́jú sí òṣùpẹ̀ yín ní ẹ̀ka bá pẹ́ sí kápẹ́ bá nù. Òbí yàn ṣe é bí àǹkóbé. Òbí yàn ṣe é bí àǹkóbé. Neno tedi favor de me faith na sinye. Neno tedi favor de me faith na sinye. Roro ni tofi moje nne. Roro ni tofi moje nne. Ọ̀dọ̀ fúrọ́dà dé fúró sàǹpọ̀ olúfúnme. Ọ̀dọ̀ fúrọ́dà dé fúró sàǹpọ̀ olúfúnme. Oṣù mi kò ní oṣù mẹ́tìtì. Oṣù mi kò ní oṣù mẹ́tìtì. Ẹja kọ́ ìjàre ní adé aṣẹ́gun mi. Ẹja kọ́ ìjàre ní adé aṣẹ́gun mi. Ẹ̀gúsí bí okun bí oṣù sàǹpọ̀ olúfúnme. Ẹ̀gúsí bí okun bí oṣù sàǹpọ̀ olúfúnme. Ẹja kó fi ṣẹyẹ kàmpù dẹ́mi fẹ́ yìí sí. Ẹja kó fi ṣẹyẹ kàmpù dẹ́mi fẹ́ yìí sí. Ṣéèkì tí ó rí ní òbí ní ẹ̀yìn sí o. Ṣéèkì tí ó rí ní òbí ní ẹ̀yìn sí o. Wọ́n lè bẹ́ mẹ́sẹ̀ tẹ̀ǹtì tí ó bọ̀ ọtí dáńkà ní sẹ̀ wá mpìm sí kápọ̀ bà lọ. Wọ́n lè bẹ́ mẹ́sẹ̀ tẹ̀ǹtì tí ó bọ̀ ọtí dáńkà ní sẹ̀ wá mpìm sí kápọ̀ bà lọ. Òbí náà ṣe é bí àǹkó béèbì. Òbí náà ṣe é bí àǹkó béèbì. Bọ́ọ̀ bá bàtà náà lé kàmpù dẹ́mi fẹ́ yìí sí. Bọ́ọ̀ bá bàtà náà lé kàmpù dẹ́mi fẹ́ yìí sí. Ẹ̀mọ̀ ọ̀dàbẹ́ ń dọ̀dà pé yọ̀dù ni. Ẹ̀mọ̀ ọ̀dàbẹ́ ń dọ̀dà pé yọ̀dù ni. Yọ̀dọ̀ náà ní ẹ̀dí akóbó ọdẹdẹ ká tó fún o tàǹpọ̀ ní fún mi. Yọ̀dọ̀ náà ní ẹ̀dí akóbó ọdẹdẹ ká tó fún o tàǹpọ̀ ní fún mi. Ojú sì ká sàmá ní ẹ̀dí dà fún mi. Ojú sì ká sàmá ní ẹ̀dí dà fún mi. Ẹ̀dá pẹ́bọ̀ bá ń kọ̀ọ̀dún fẹ́rẹ́. Ẹ̀dá pẹ́bọ̀ bá ń kọ̀ọ̀dún fẹ́rẹ́. Ọ̀nà fẹ́rẹ́ tàǹpọ̀ dẹ́mi fá o. Ọ̀nà fẹ́rẹ́ tàǹpọ̀ dẹ́mi fá o. Gbogbo àrùn mọ́ọ̀dún ní ẹ̀yìn sí o. Gbogbo àrùn mọ́ọ̀dún ní ẹ̀yìn sí o. Wọ́n ń lè bẹ́ẹ̀ ní ṣẹ̀dá tí òkú pípẹ́ ní ẹ̀ka ìrìkà ń bà ní wọ́n. Wọ́n ń lè bẹ́ẹ̀ ní ṣẹ̀dá tí òkú pípẹ́ ní ẹ̀ka ìrìkà ń bà ní wọ́n. Obi na ṣe ibi àǹkóbé. Àṣìyẹ ìjẹ̀bìbẹ̀ ní ìtumọ̀ tàǹpọ̀ ní fún mi. Àṣìyẹ ìjẹ̀bìbẹ̀ ní ìtumọ̀ tàǹpọ̀ ní fún mi. Ọ̀run mẹ́ta ìrìkà bó sùn títí. Ọ̀run mẹ́ta ìrìkà bó sùn títí. Òbí ń sọ pé sípò fún mi. Òbí ń sọ pé sípò fún mi. Òbí mẹ́ta fóòtù tàǹpọ̀ ní fún mi. Òbí mẹ́ta fóòtù tàǹpọ̀ ní fún mi. Òbí ẹ̀kẹ́sẹ̀ pé pọ̀lú bó sùn títí. Òbí ẹ̀kẹ́sẹ̀ pé pọ̀lú bó sùn títí. Òbí ẹ̀nà bí ó tàn sí mi. Òbí ẹ̀nà bí ó tàn sí mi. Ó sì ẹ̀tàn bẹ́ẹ̀ dè mí fẹ́ tàn sí mi. Ó sì ẹ̀tàn bẹ́ẹ̀ dè mí fẹ́ tàn sí mi. Gbàgbọ́ kí àfò ó fẹ́ ní ti bó sùn tàǹpọ̀ ní fún mi. Gbàgbọ́ kí àfò ó fẹ́ ní ti bó sùn tàǹpọ̀ ní fún mi. Àlùkù fẹ́rẹ́ mi nǹkan bí o sásá fẹ́rẹ́ mi nǹkan bí o. Àlùkù fẹ́rẹ́ mi nǹkan bí o sásá fẹ́rẹ́ mi nǹkan bí o. Ọ̀sáfẹ́ di sẹ̀tà mọ́ pin dé bó sùn tàǹpọ̀ ní fún mi. Ọ̀sáfẹ́ di sẹ̀tà mọ́ pin dé bó sùn tàǹpọ̀ ní fún mi. Ọ̀sáfẹ́ bọ́sọ̀ ọ̀bẹ sùmẹ̀tìtì. Ọ̀sáfẹ́ bọ́sọ̀ ọ̀bẹ sùmẹ̀tìtì. Ọ̀sáfẹ́ nẹ̀díẹ̀ tìǹsìnyẹ. Ọ̀sáfẹ́ nẹ̀díẹ̀ tìǹsìnyẹ. Ẹ̀rọ adé òkú ẹni pàbí èkó di fàtàbọ̀ fọ́ sẹ̀ńtẹ́ di fàtà yìí dùn yẹn. Ẹ̀rọ adé òkú ẹni pàbí èkó di fàtàbọ̀ fọ́ sẹ̀ńtẹ́ fàtà yìí dùn yẹn. Òbí bẹ́ẹ̀ àtọ̀pẹ́ bó sùn tàǹpọ̀ ní fún mi. Òbí bẹ́ẹ̀ àtọ̀pẹ́ bó sùn tàǹpọ̀ ní fún mi. Òbí ń tètè bò ń pọ̀lú bó sùmẹ̀tìtì. Òbí ń tètè bò ń pọ̀lú bó sùmẹ̀tìtì. Òbí pàtà nẹ̀díẹ̀ tìǹsìnyẹ. Òbí pàtà nẹ̀díẹ̀ tìǹsìnyẹ. Wọ́n ṣe kàmpù dẹ́mi fá o. Wọ́n ṣe kàmpù dẹ́mi fá o. Ọba bẹ́ẹ̀ ni fẹ́ẹ̀dì mọ́ jàǹkọ́ tètè jàǹkọ́
the moon. Oh, but before the marriage, I'm quite to say, I'm going to name. Oh, for Superman, oh, for Superman, oh, but when you go back, I'll put the name. Oh, but when you come back, I'll put the name. I should pretend to go from Tony. Oh, she pretend to go from Tony. I've got that chief for because they go back at the name. I've got that chief for because they go back at the name. I want to come in for programs and I support no champion for me. I want to pay any programs and I support no champion for me. Oh, go to Casaman, I did that for me. Oh, go to Casaman, I did that for me. I got Bravo Bank for Flower. I got Bravo Bank for Flower. I got program for the Mifao. I got program for the Mifao. Oh, everybody is not drama for Pampay Adam, confidential Pramano. Oh, everybody is not drama for Pampay Adam, confidential Pramano. I've been probably the Bellman transfer for me. I've been probably the Bellman transfer for me. The Republic of Failure, Father Brodan Post no champion for me. The Republic of Failure, Father Brodan Post no champion for me. La Barrias of Nebia, La Barrias of Nebia. I'm not a man of the Buffet, nothing. I'm not a man of the Buffet, nothing. But we can't contain about this away. Papa Samuel, you know, the too much time we have been content for touch the guy with faith. Oh, you can't contain about to buy in Kuma. Papa Samuel, you control. Too much time we have been content for touch the guy with faith. Oh, blessed by check money to say that. Oh, blessed by check money to say that. Oh, Taboo no just on the truth. Oh, Taboo no just on the truth. Oh, blessed by check most with my pampane. Oh, blessed by check most with my pampane. I'm not more than Sanya is here. I'm not more than Sanya is here. Yeah, Chama and first no champion for me. Yeah, Chama and first no champion for me. A different points you cannot know. A different points you cannot know. Oh, you're complaining. Oh, you're complaining. About the man with both no champion for me. About the both no champion for me. You're very close and teach the most. You're very close and teach the most. I'm going to photo for network club. I'm going to photo for network club. Something but I don't know champion for me. Something but I don't know champion for me. I'm going to find no kitchen. I'm going to find no kitchen. Oh, Butcher Samuel knows what it is. Oh, Butcher Samuel knows what it is. I'm not sure you say they can fetch no champion for me. I'm not sure you say they can fetch no champion for me. I'm not sure you know what it is. I'm not sure you know what it is. I tell you something to me. Oh, show me something to me. I beg your banana knows what it is. I beg your banana knows what it is. As I compete to take no champion for me. As I compete to take no champion for me. Oh, she can even be a boss for me. Oh, she can even be a boss for me. Every January, I'm going to lose no champion for me. Every January, I'm going to lose no champion for me. Oh, she will talk and you both meditate. Oh, she will talk and you both meditate. I could be the best again with me. I could be the best again with me. I don't know what to open your battle. You don't know. I don't know what to open your battle. You don't know. I don't know what to open your battle. You don't know. I don't know what to open your battle. You don't know. I don't know what to open your battle. I don't know what to open your battle. I don't know what to open your Afibonyankopon wama komwama tetebewam pobole ni so obumeri akwa enyenya ampransa chikutadin chifomapon Afibonyankopon wama komwama tetebewam pobole ni so obumeri ojibo atembo ma de tetefam ya unni ojibo atembo kwamia de tetefam ya unni obobo yes no champion fumi yes no champion fumi bota man fo bempana no so bota man fo bempana no so Ofobidia banko abranko sechinye. Ofobidia banko abranko sechinye. Bongo assignment no champion nufunye. Bongo assignment no champion nufunye. Ofobidia assignment no
osmantite. Obobidi asemna no osmantite. Eje ti ebi treja Mr. Christian Pregebo itinye. Eje ti ebi treja Mr. Christian Pregebo itinye. Amenya mpon no wa kwa work no tampo no funye. Amenya mpon no wa kwa work no tampo no funye. Ebo ita amenya msikana no osmantite. Ebo ita amenya msikana no osmantite. Ebe klasu fa hanta nenta tisi fa hantinye. Ebe klasu fa hanta nenta tisi fa hantinye. Ebe klasu nenta tisi bom kami ampon ya perfia for dan kwa nenti akwa abo check kwa fadinye. Ebe klasu nenta tisi bom kami ampon ya perfia for dan kwa nenti akwa abo check kwa fadinye. Odan baba charge ni both no tampo no funye. Odan baba charge ni both no tampo no funye. Odan baba che koko banye diga kunye. Odan baba che koko banye diga kunye. Eja pe baba nko don frewe. Eja pe baba nko don frewe. Osaji fe kampu demi fa o. Osaji fe kampu demi fa o. Eko mi media. Eko mi media. Pe baba ni chlo tampo no funye. Bi baba ni chlo tampo no funye. O baba sen na diga kunye. O baba sen na diga kunye. Plan chipeni si bosi apamu akwaje mampo ofana no osmantite ayise. Plan chipeni si bosi apamu akwaje mampo ofana no osmantite ayise. Kwaje ka se sekretary no tampo no funye. Kwaje ka sekretary no tampo no funye. Ofana nya ka si ayena no osmantite. Ofana nya ka si ayena no osmantite. Gabia ka si na no osmantite ayise. Gabia ka si na no osmantite ayise. Asasaka. Efe tutu ke so don fewe. Efe tutu ke so don fewe. Pasa chirebe mofo. Pasa chirebe mofo. Pata ko chirebe abanibo. Pata ko chirebe abanibo. Levan ko abanibo no se. Levan ko abanibo no se. Yagmo ta do fotan. Yagmo ta do fotan. Yo prima ko sinya kwa mo kwa beje isi. Yo prima ko sinya kwa mo kwa beje isi. O pese dia ma pese dia ye na de metifu. O pese dia ma pese dia ye na de metifu. O se kama cham na kwa kwa ye. O se kama ne cham na kwa ye. Wa se chele ni blekun akwa mo isi ne se we tran kwa se. Wa ko chele ni blekun akwa mo isi ne to tran kwa se. O bi pa ye bon ko tele ni san kun ne. O bi ba ye mon ko tele ni san kun ne. O me ko chamu ti bo bi asmani. Obi asmani san tin so mo cham so. Me ko chamu ti bo bi asmani. Obi asmani san tin so mo cham so. Papa da tra mo ko yi. Papa da tra ma ba mpete tu mi si bi akro no. Mpete tu o ti fu be mpete san tin so mo cham so. Papa da tra ma ko yi. Papa da tra ma ba mpete tu mi si bi akro no. Mpete tu o ti fu be mpete san tin so mo cham so. Sapa ni janfia mi abofo ni janfia mi aye pe mo fun aya de ya da bin bo na pasa kon. Adi janfi don mpete san tin so mo cham so. Sapa ni janfia mi abofo ni janfia mi aye de mo fun aya de ya da bin bo na pasa kon. Di janfi don mpete san tin so mo cham so. Wo fun ku to don ku to bon ku to pa dan si an china bio. Wa cha mi to bo afa huma. Anti che don mpete san tin so mo cham so. Wo fun ku to dan ku to be ku to pa dan si an china bio. Ya cha mi to bo afa huma. Anti che don mpete san tin so mo cham so. Asa de man pranse. Asini fa ba lo tibolo tini san tin so mo cham so. Asina de man pranse. Asini fa ba lo tibolo tini san tin so mo cham so. Ya ko ma ni adawu akati dan kan so dan kan so. Dan kan ma pa ta dan mpete san tin so mo cham so. Ya ko ma ni adawu akati dan kan so. Yensa mo kwata ben pese timsa mo chanso. Biti adona baba ta adona na tete manje bidu. No smaje de lewa ta kosa. Onu ta chese timsa mo chanso. Biti adona baba ta adona na tete manje bidu. Smaje de lewa ta kosa. Onya me akwa chese timsa mo chanso. Ati pa pa ni pa ko mu. O ti e pa dia bo afa dia ma. Ati mo bo afa wusu. O ti po so tin so mo cham so. O ti ko be ni ko mu. O ti mo ye ba fa jama. A ti ni bo ko su. O ti po so tin so mo cham so. Na wo so ni ampem, ko fi ampem. A ti ka to be so tin so mo cham so. O so ni ampem, ko fi ampem. A ti ka to be so tin so mo cham so. Me ka se kan ma se mo bran ko ka bo so brin kanta. Atosi kasa bambenso tinta mo chamso. Bese kuma se no bla ko ka bo fo bi fanta.
Apesi kasa bɛn pɛrɛ sɛnti nfa mɔ kyɛm so. Ɔkyɛn ne pa. Pɛtɛ kɔ kubi sɛnti nfa mɔ kyɛm so. Ɔkyɛn ne pa. Pɛtɛ kɔ kubi sɛnti nfa mɔ kyɛm so. Ɛsɛ yɛ kum bɛ di sɛ mo di jɛn fie. Ɔsɛ yɛ kum bɛ sɛ mo di jɛn fie. Kɔn pɛtɛ tu o tie fún ɔte fún asɛ. Kɔn pɛtɛ tu o tie fún ɔte fún asɛ. O tire fo dɛmiri fa dɛmiri fa dɛmiri fa dɛmiri fun ne. O tire fo dɛmiri fa dɛmiri fa dɛmiri fun ne. Bɔjɛ bɛbi o gbɛ rikiki ɛkyɛn pɔ. Ɔsade fɔ mɛ n'a fɛ ni mɛ. O bá santinɛ dé kilasi mɛ. O bá santinɛ dé kilasi mɛ. O ti bɛ jẹ́ àtọ̀pẹ́ bá dèmí fún un náà bá ṣe ẹgbẹ́ náà ṣe lé la.